ọ̀gá ògo ọba Táyémátù fún àánú tí a rí gbà ó bẹ̀rẹ̀ láti orí ìdílé, inú ìjọ, gbogbo àwọn olórí pàtàkì tí Olódùmarè yàn sí ipò olórí nínú ìlú, nípínlẹ̀, ní orílẹ̀-èdè. Olódùmarè ọba Táyémátù á ṣe àtìlẹ́yìn rere fún wọn. Gbogbo ẹni tí Olódùmarè yàn kí wọ́n jẹ́ olùdarí láyé, gbogbo ọ̀pá tí wọ́n máa fi tukọ̀ bí tí Olódùmarè sì wọ́n lórí sí, Olódùmarè á kọ́ wọn ṣe. Nítorí pé Ifá sọ nínú Odùnúmọ̀ gbogbo ipò tí orílẹ̀-èdè náà wà a ò ní jayé ìlé gbogbo ohun tó lé ń bẹ̀ Olódùmarè á bá wa sọ dẹ̀rọ̀. Nítorí Ifá ní ọmọ owó ló gbé ká kájàrùn. Adé àfọ̀nù ló lé bẹ́ẹ̀ tó ti lé ọ̀run bàálẹ̀ ayé. Òní ló lé bẹ́ẹ̀ óye tó bá dọ̀la àti yá di rọrùn. Gbogbo nǹkan tó le gbogbo lórílẹ̀-èdè á di rọrùn fún wa. Gẹ́gẹ́ bí àǹkórí ìṣítí àti ọ̀rọ̀ ìtanijí tí a fẹ́ bára wa sọ lẹ́nu, ìṣẹ̀dálẹ̀ òun àṣebí. Ipa wo ni ìṣẹ̀dálẹ̀ òun àṣebí kó nínú ìjọ, ní àyíká wa àti ní gbogbo ibi tí Olódùmarè dá wa sí. Ìṣẹ̀dálẹ̀ jẹ́ ohun kan pàtàkì tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn, tí ò ṣeé tàpá sí. Nítorí Ifá sọ nínú odù ìwòrìwò ní báyìí pé báyìí la bá ń ṣèlú, ìlú ìbádùn. Adífá fi gbogbo ròde lọ pagbo. Ǹjẹ́ báyìí la bá ń ṣèlú, ìlú ìbádùn, báyìí là ń ṣèlú ìwòrìwò dín. Tá bá wọnú odù Fáyè á rí ipa tí ìṣẹ̀dálẹ̀ kó ń bẹ̀. Àwọn ará ìlú yìí nípasẹ̀ bí àwọn tó jìṣẹ́ jìyà bílù yìí ṣe ṣẹ̀ àti ohun tí Olódùmarè lò fún wọn láti rẹ̀ wọ́n lẹ́kún òǹgbẹ orí tí wọ́n ń gbẹ lásìkò yẹn. Wọ́n ti ara ìránṣẹ́ tí Olódùmarè gbé dìde tó gbà wọ́n là nígbà yẹn, wọ́n ti ara ẹ̀yìn Olódùmarè. Nígbà tó ṣe tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní tùlà, wọ́n bẹ̀rẹ̀ sí ní dọ̀pọ̀, wọ́n fẹ́ dojú ìṣẹ̀dálẹ̀ ìlú ìwòrìwò yẹn bolẹ̀ débi pé wọ́n ti jìfà gbàgbé ohun tí àwọn lọ́run wọn jìyà fún. Eku wọn wá ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, èèyàn ọ̀fọ̀hún bí èèyàn. Alábìkú, gbogbo àwọn tó ń alábìkú, ọ̀dà alábìyè, gbogbo nǹkan ń lọ lódì ó wá ń lọ lẹ́sọ̀lẹ́sọ̀ fún wọn. Nígbà tí ó ṣe báyìí ni wọ́n ṣe tọ̀ àwọn akéde kọ́gbọ́n lọ. Wọ́n á ní àwọn akéde kọ́gbọ́n pẹ̀lú ìlànà Ifá tí wọ́n gbé kalẹ̀ fún wọn nígbà yẹn pé ẹ gbọ́dọ̀ padà sí orírun àwọn tí wọ́n fi sẹ̀yìn, tí wọ́n fi dá ilẹ̀ tí ẹ wà yìí. Nítorí pé ibi tí Olódùmarè dá àwọn orírun yìí sí, àwọn ọ̀run yìí sí, ohun tó gbà wọ́n là lákòókò tí wọ́n ń kojú sọ̀rọ̀ rẹ̀. Nígbà tí àwọn aráàlú òdì bẹ̀rẹ̀ sí ní ṣe ojúṣe yìí, báyìí ni eku wọn sì padà bẹ̀rẹ̀ sí ní ké bí eku, tí ẹja bẹ̀rẹ̀ sí ní ké bí ẹja, tí èèyàn wọn ń fọhùn bí èèyàn, tí alábìkú wọn wá ń ṣe kíni tó ń di alábìyè. Tí a bá wo inú odù Fáyè, ó sọ ọ̀rọ̀ tó pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìṣẹ̀dálẹ̀. Bákan náà ni màá fi ìlú mi màá fi ṣe àkàwé lórí irú àǹkórí àkọlé yìí. Nígbà tí Ifá sọ nínú odù Ọ̀wọ́nrí Asẹ́yìn pé onílé ló ń wuyọ́ kàlejò tó wuyọ́. Adé afọ́gọ̀ ilé ìdí sáórì ilé ìsẹ́yìn orò níbi tí wọ́n ń bọdí kí wọ́n tó bímọ. Nínú ilé ìmọ̀ ohun tó di oríkì tó di ohun àmúyangàn fún àwa tí a jẹ́ ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn lẹ́nu. Ohun tí àwọn tó jẹ́ ọ̀run wá jìṣẹ́ jìyà fún ló di ohun tí ó di oríyìn tó gbà wọ́n là lórí àwọn kọjúdà ìṣòro tí ó jẹ́ kí ogun wọn wọnú ìlú yìí mọ́. Lórí òkè tí wọ́n ti bọ igi, òun ló yá pé ni wọ́n sọ di ọmọ ẹbẹdímọkọ lónìí. Ọmọ abọdíkó tó bímọ, òun ló di ọmọ ẹbẹdímọkọ dèmí. Ìṣẹ̀ṣe yìí ó ṣòro fún wa láti pàtì. A mọ̀ pé orò ìṣẹ̀ṣe ni, a mọ̀ pé ìṣẹ̀dálẹ̀ ìlú yìí ni. Bákan náà ni a mọ̀ pé aṣọ wíwun ìṣẹ̀dálẹ̀ ìlú Ìṣẹ́yìn ni. Àwọn kan ló jìṣẹ́ jìyà kí n dẹ nǹkan yìí tó máa di ọ̀rọ̀ fún àwa tí a jẹ́ ọmọdé ní lórí pé ìṣẹ̀dálẹ̀ ó kó ipa tó pọ̀ tí a ti gbọdọ̀ tàpá sí. Tá bá wá sọ nípa àṣebí, ọ̀rọ̀ àṣebí ó jẹ́ nǹkan gbòógì nítorí pé ìṣẹ̀dálẹ̀ bí àṣebí
ọ̀nà tí ìṣẹ̀dálẹ̀ fi bí àṣebí ni pé ìdílé kọ̀ọ̀kan wọ́n ní ipa tí wọ́n kó kílù tó máa di ìlú, kílẹ̀ tó máa jẹ́ ilẹ̀ níbi tí Olódùmarè yàn wọ́n sí. Ipasẹ̀ bẹ́ẹ̀ náà la fi ń lè ní olórí pé a ní baálé. Ilé bí kan máa jẹ́ ilé Jagun, ilé bí kan máa jẹ́ ilé ibi báyìí, ilé bí. So gẹ́gẹ́ bí àpẹẹrẹ ilé tèmi ti jáde wá tó jẹ́ agboolé Anísúlájà, Àṣebí wa mo mọ̀ pé nǹkan tá a dé bá tó sì ní ìtàn tó sì ní oríṣiríṣi àwọn ohun tó rọ̀ mọ́ tó fi di pé ó di ohun àmúyangàn àwọn ọmọ lẹ́nu. Ní agboolé yìí oko ní àwọn àgbẹ̀ paraku ní àwọn tó bí wa ní àgbẹ̀ tí wọ́n fi agboolé Anísúlájà àgbẹ̀ paraku ni wọ́n. Nípasẹ̀ ìṣẹ̀ṣe yìí wọn ò sì kéré ń bẹ̀, ṣùgbọ́n nígbà tó tó àkókò kan Olódùmarè ta wọ́n jí nítorí pé wọ́n ti fẹ́ máa iṣẹ́ yẹn ti fẹ́ gba ohun tó yẹ kó jẹ́ ojúṣe àṣebí wọn lọ́wọ́ wọn. Olódùmarè wá gbé òjíṣẹ́ dìde láti òkèèrè pé ohun tẹ́ ń ṣe yẹ yóò gbọ́, ẹ ti fẹ́ fi ibi sólóore o, ẹ má bàa fi ibi sólóore, ẹ gbọ́dọ̀ ìgbésẹ̀ pé kẹ́ pa iṣẹ́ tì nítorí pé iṣẹ́ lóògùn iṣẹ́, ṣùgbọ́n ojúṣe ohun tó jẹ́ ojúṣe àwọn bàbá yín táwọn ọlọ́run yín béèrè, ohun tí wọ́n jìṣẹ́ jìyà fún, ẹ ti fẹ́ máa fẹ́ dojú ẹ̀ bolẹ̀. Òun ló jẹ́ kẹ́ máa bí àbíkú, kẹ́ lè di alábíyè alábìlà ọmọ. Ẹ gbọ́dọ̀ mú nǹkan yìí ní ohun ọ̀kúnkúndùn kí ẹ sì rí i pé ojúṣe tí àwọn bàbá yín ń ṣe kò yẹ̀ ògbò. Nígbà tí àwọn ìlànà yìí wáyé pẹ̀lú bí ó ṣe yẹ tí wọ́n sì tọ ìlànà yìí nípasẹ̀ gẹ́gẹ́ bí Ifá ṣe gbé kalẹ̀ pẹ̀lú òjíṣẹ́ tí Olódùmarè gbé dìde sí wọn. Àsìkò yìí ni wọ́n tó bẹ̀rẹ̀ sí ní bí àbíyè àbílà tó jẹ́ pé wọn ò rógun àbíkú mọ́ tó wá di pé gbogbo olúwa iná ẹlẹ̀. Nítorí tá a bá ń ka ìpele ní agboolé tí a sì ń dárúkọ yìí, ìpele tí ro á wà yóò fẹ́ máa jẹ́ ìpele bíi 22 tí a mọ̀ sí 20 àti 8. Ó jẹ́ ohun tí a ti mọ̀ pé ohun dandan ni fún wa. A sì mọ̀ pé kò sí ọmọ ilé kan tó lè lọ sí Ìgbárá àbí lọ sí ìgboro tí wọn ò ní dé ìdíṣẹ́ di àṣebí láti ṣe ojúṣe wọn ń bẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí ó jẹ́ àkòrí ọ̀rọ̀, ìlú tó bá gbàgbé ìṣẹ̀dálẹ̀ tàbí tó gbàgbé àṣebí, ó máa ń àbí agboolé tó gbàgbé àṣebí, ó máa ń nira fún ìlú tàbí agboolé bẹ́ẹ̀ láti gbòòrò, láti gòkè àgbà àti láti nílọsíwájú. Kó má dàbí ká ní irú nǹkan yìí ló máa ń mú àwọn wàhálà àṣejẹ ló máa ń mú wáyé sínú ayé ọmọnìyàn nígbà tí a bá ti ń dojú ìṣẹ̀dálẹ̀ àbí àṣebí ẹni padà. Gẹ́gẹ́ bí báyìí sọ́nù àwọn rí asẹ́yìn náà pé asẹ́ kún asẹ́sẹ́, asẹ́ òkun asẹ́sẹ́. Adéwá fún Ọ̀rúnmìlà bàbá ó fi òun rò ó lè dánmọ́. Ẹbọ wọn ní kí bàbá ó ṣe, ìjẹ́ olówó àṣìfín bàbá àṣegbà bọ́mọ bá ṣe òun rò kúrò ọgbà. A rí i pé àṣebí ó jẹ́ nǹkan pàtàkì tá a lè fọwọ́rọ́ sẹ́yìn. Ní agboolé mi ó lè jẹ́ pé bóyá ìlà kan ni wọ́n ń kọ kó tó di pé wọ́n gbà pé agboolé yìí ìyà kan ni wọ́n jẹ dé irú ká fi agboolé olólà ká fi ṣe àpẹẹrẹ, ká fi àwọn agboolé mímọ́ tí wọ́n ti ń joyè lénìí ká fi ṣe àpẹẹrẹ. Àwọn ìsàmì kan gbòógì ọwà tí ó jẹ́ àṣebí àti ìṣẹ̀dálẹ̀ ilé tàbí ìlú yẹn tí a fi rí dájú pé dájúdájú àpẹẹrẹ ìyà tí àwọn ọlọ́run ìdílé yìí tàbí àwọn ọlọ́run ìlú yìí jẹ ó hàn lára ẹni yóò tó jẹ́ ọmọ ọkọ ọbẹ̀. Ìyẹn ló ṣe dàbí ká ní gbogbo ohun tó jẹ́ àṣebí àti ìṣẹ̀dálẹ̀ ó jẹ́ nǹkan tí a lè fọwọ́rọ́ sẹ́yìn kí Olódùmarè kọ́kọ́ gbogbo wa mọ̀ ṣe, kí ilé má bàjẹ́ mọ́ àwọn tó jẹ́ baálé ilé lórí,
kí ọ̀dẹ̀dẹ̀ má bàjẹ́ mọ́ àwọn tó jẹ́ mọ́gàjí lórí, kí ìlú má bàjẹ́ mọ́ ẹni tó jẹ́ olórí ibẹ̀ lórí. Fún ìdí èyí, lórí àṣebí, Ifá pàkíyèsí wa bẹ́ẹ̀ bákan náà ká pe àkíyèsí ara wa gẹ́gẹ́ bí Ifá ṣe sọ̀rọ̀ lórí àṣebí. Baálé ni, baálẹ̀ ni, mọ́gàjí ni, olórí ìlú ni, olórí ìpínlẹ̀, olórí orílẹ̀-èdè, gbogbo ohun tó bá jẹ mọ́ kálukú ní hùwà síbi ibi tí ó ti jáde. Nítorí pé ohun tí a bá pè ní àṣebí ó jẹ́ ohun kan gbòógì tí ó jẹ́ àmì lára ẹni tí a bí lọ́mọ ọkọ tí ó kì í ṣe ọmọ àlè. Nítorí pé mo ti mọ̀ pé àwọn tó bí mi, bí mo ṣe bá àwọn nǹkan tí wọ́n ń ṣe, ọ̀làjú ò sì bà nǹkan kan jẹ́. Nígbà tí a bá fẹ́ dé ìwà àbàjẹ́ ládé, òun la máa ń sọ pé ìgbà tí ọ̀làjú dé, òun ni ọ̀làjú ò bà nǹkan kan, ò bà ohun tó jẹ́ ìdílé, ìṣẹ̀dálẹ̀. Because àwọn alálẹ̀ tí wọ́n dá ilẹ̀ náà, tí wọ́n sì dá gbogbo ibi tí a wà, tí wọ́n sì dá wa níbi tí a wà náà, wọ́n sì ń bẹ gẹ́gẹ́ bí Olódùmarè ti yìn wọ́n. Wọ́n sì ń gbọ́ ohùn wa níwọ̀n ìgbà tí a bá ké pè wọ́n láti foríyìn fún wọn pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ti gbé ṣe. Nítorí pé nínú odùfá kan náà tó tún sọ báyìí pé ohun tá a bá lè ṣe là á dágbálé, ẹnìkan kì í dágbálé ohun àyò lè ṣe. Adéwà fún ọ̀pẹ́ rẹ̀, ọmọ olóyò kan ọ̀kan kórókóró. Ohun tá a bá lè ṣe là á dágbálé, ẹnìkan ò kì í dágbálé ohun àyò lè ṣe. Adéwà fáwọn àrọ̀ lè ti ṣe ọmọ olójó gbà wáṣẹ̀. Ojú àrọ̀ ló jísú, èjì òṣù lójú ọ̀pẹ́ rẹ̀, lójú àrọ̀ ń lé jísú. Tábà wọnú odùfá yìí, ẹnìkan ló jẹ́ ọmọ àtọ̀húnrìnwá, ẹnìkan rèé tó jẹ́ pé àṣebí tiẹ̀ ló gbé lọ́wọ́. Ọ̀pẹ́ rẹ̀ ní òun jẹ́ ọmọ àtọ̀húnrìnwá, gbogbo nǹkan tí ọ̀pẹ́ rẹ̀ ń ṣe ìlérí pọ̀ nítorí ògùn lòun gbójúlé. Àwọn ọlọ́run àti àṣebí òun ni àrọ̀ òun máa ń ké pè. Nígbà tó dé ojú ọ̀gbagadè tí wọ́n pè wọ́n fún ìfagagbága nínú ìlú, gbogbo agbára tí ògùn tí ọ̀pẹ́ rẹ̀ gbójúlé, gbogbo ẹ̀ ló sà, omi ò kán. Tó nígbà tí wọ́n ó pe àrọ̀ kò léwé kan kò légbò kan ju àwọn ọlọ́run ẹ̀ àtàṣebí lọ. Àṣebí yìí ni àrọ̀ ké pè. Nígbà tí àrọ̀ fi parí gbogbo bó ṣe ń pe àwọn àṣebí ẹ̀ àti àṣebí bí wọ́n ṣe bí àti ohun tí wọ́n fi tọ́ ní ìbámu pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe, ojú ẹsẹ̀ ni òjò bẹ̀rẹ̀ sí. Òun la fi máa ń sọ dè ní pé lójú àrọ̀ ń lé jísú, èjì òṣù lójú ọ̀pẹ́ rẹ̀ léjì àrọ̀. Ìyẹn àwọn àṣebí yẹn àtàwọn ọlọ́run àrọ̀ wọ́n gbé yàn rẹ̀ fún gbà tí ẹni tó jẹ́ ẹni tí ò fi ti àṣebí rẹ̀ ṣe, tó ń fi àṣebí aláṣebí ṣe, nígbà tí òun padà jẹ́ tó rí ìdójú tiẹ̀ nígbẹ̀yìn. Bí Olódùmarè rán gbogbo wa ṣe àṣebí àti ìṣẹ̀dálẹ̀, ó ṣe pàtàkì nínú ìrìn àjò ayé ọmọnìyàn. Gbogbo wa ká má tàpá sí àṣebí àti ìṣẹ̀dálẹ̀ wa. Ẹ̀là bọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ́ o. Ìṣẹ̀ṣe.